Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé àjíire bí gbogbo ọmọ Yorùbá ẹ káàárọ̀ a kú ìpalẹ̀mọ́ ọdún ti iléyá yìí. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí wa àti ẹ̀yin tí ọdún bá bá láyé ẹni ọdún bá bá láyé kò sọpẹ́. Àwọn mùsùlùmí tòótọ́ ni o tí kì í ṣe àwọn pa òbí ọ̀sán tó jẹ́ pé ìṣe Fúlàní ní bẹnu ayé wọn là ń kí. Ẹ wo ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ ní kí n gbé yín débẹ̀ tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi ẹni lọ́ọ̀rẹ́ kẹ́rù rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó dàbí pé kọ́ ni aáwọ̀ kan lọ láàrin bàbá Tinubu àti Sanwó-Olú. Ìṣọ́kì bẹ́ẹ̀ ni ó ṣe bí pé kọ́ níṣe ni aáwọ̀ ń lọ láàrin bàbá Tinubu àti Sanwó-Olú débi pé aáwọ̀ yìí ti fà tí bàbá Tinubu ti ń ránṣẹ́ pé dandan ni ó kí wọ́n rọ Sanwó-Olú lóyè. Bàbá kí lájọ ń pò tó fi di tẹ́ ẹ máa gbà pa àṣẹ lọ́wọ́ mi. Ẹ má ṣe báyìí náà. Ẹ má gbàgbé pé ọmọ yín náà ni ẹ sì má gbàgbé pé ọmọdé ò ní mẹ́kọ jẹ kó má ra lọ́wọ́ ṣùgbọ́n ọ̀bùn lọmọ tó jẹ́ ẹ̀kọ́ tó ra lọ́wọ́ ọpọlọ orí ẹ̀ sọ pé ẹ kó lo ṣíbí. Ẹ wo gbogbo ọmọ Yorùbá tọmọdé bá kọyún àná wọn Yorùbá ní a máa fi tọ̀kítọ̀ balẹ̀ fún yín. Mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ ti bi ìṣáná kíyèsí ogun. Ó ṣe jẹ́ wípé àwa ọmọ Yorùbá àbí kí n sọ pé ó ṣe jẹ́ wípé ìran àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà wọ́n máa ń bìlìfù pé Yorùbá gọ̀ àbí wọ́n máa ń bìlìfù pé àgọ̀. Ókè ẹ jẹ́ ká wò lẹ́nu ọdún méjì tí bàbá Tinubu ti lò yìí ṣé mọ̀ pé àìmọye gómìnà tó ti jẹ́ pé òun àti bàbá Tinubu ti jọ ní gbọ́mi sí omi òtó. Ẹ lọ wò ó àìmọye gómìnà tó jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá tó jọmọ Yorùbá tàbá ní àkàlẹ́ ní méjì àwọ̀ bíi mẹ́rin tí òun àti bàbá Tinubu ti jọ lédè àìyedè. Ṣé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti rí eléyìí of Ogun State ìyẹn Bọ̀dá Dàpọ̀. Ṣé yẹn la fẹ́ sọ ni? Àbí ká tún kúrò ń bẹ̀ ká tún bọ́ sí orí títí bọ̀dá wa yìí náà Sanwó-Olú. Àbí bẹ́ẹ̀ kọ́ àti bẹ́ẹ̀ lọ àti ti Ọ̀ṣun náà. Ẹ má jẹ́ parọ́ fúnra wa bẹ́ẹ̀ ni wọ́n ti bá bàbá ní iṣu. Ṣùgbọ́n ìbéèrè tèmi wá ni pé ọmọ Fúlàní mélòó ni bàbá ti gbaná ojú ẹ̀? Ẹ jẹ́ ká wò. Tó bá sọ Fúlàní rí bàbá fi gan o. Yébà kò sí ohun tó lè sọ sí ààrẹ tán ẹ ò dé lè rí kárẹ̀ dúpin. Ṣùgbọ́n ẹ jẹ́ kó jọ́ ọmọ Yorùbá ó lè ní kó gbalẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀gàn níbi tó ń bá lọ yìí. Ẹ wo ọmọ Yorùbá láàrin gómìnà Èkó àti bàbá Tinubu ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ tí bàbá Tinubu fi pa níta gbangba. Èyí ò dáa bàbá yìí náà mo bá yẹ fìyàn pa o. Bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ẹni jọ́ mẹ́ta tí bàbá wá sí Èkó fún endorsement kìíní ṣe mọ̀ pé níṣẹ́ ni bàbá fi gómìnà Èkó pa ni o. Tí yẹn mọ́wọ́ bọ̀ pé kó ń bọ bàbá lọ́wọ́ ọ̀dẹ́ ṣí ṣe ni bàbá ní má fò ká bọ̀ mí lọ́wọ́ ó yà dọ̀jì ọwọ́ ẹ̀. Ó yẹ wá wo táwọn ọmọlẹ́yìn náà tó yarí pé sẹ́ẹ̀ bàbá Tinubu ìtàn lẹ fẹ́ gbọ́ pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rawọ́lé ìtàn. Tí ẹ ò bá gbàgbé mo fẹ́ lè sọ pé gómìnà bíi mẹ́ta ló ti fẹ́ ní iṣu pẹ̀lú president Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú eléyìí àti Ṣèyí Mákindé bó tẹ̀ jẹ́ pé òun àti òun ṣe pátì kan náà. Bẹ́ẹ̀ jọ báwo ni Tóyèbánjí náà ṣe máa jẹ́? Nítorí wípé ẹ jẹ́ ká ronú Yorùbá ó ṣe jẹ́ pé Yorùbá lọ̀tá Yorùbá. Ẹ wá wo bí àwọn Fúlàní wọ́n kàn máa fi Yorùbá rẹ́rìn ni pé orí ọ̀gá wọn náà ni wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu.
wọn ò dẹ̀ ní mọ̀ wípé bàbá Tinubu àti ìròyìn ẹ̀pin orílẹ̀-èdè kó tó dogun kó tó kúrò ní tí à ń pè ẹ̀pin orílẹ̀-èdè ká lọ oníkálukú ó lè lọ nísìnyí ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn ẹja gbọ́n táwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe wá lógún àbí bẹ́ẹ̀ ni kan tún jẹ́ kẹ́wàá pé ẹ sọ̀rọ̀ lórí ìwà ọ̀dàlẹ̀ tí Sanwó-Olú náà hù èyà bẹ́ẹ̀ ni kan jẹ́ kó yẹ wá pé kò sí bá a ṣe lè sọ tó Yorùbá máa gba òmìnira Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún bẹ́ẹ̀ ni nílé lóko lọ́nà lẹ́yìn odi bẹ́ẹ̀ tún nìkan jẹ́ kó yẹ wá ó ní ìwà ọ̀dàlẹ̀ ti bẹ̀rẹ̀ látayébáyé bẹ́ẹ̀ ni tẹ́ ò bá gbàgbé ẹ má ṣe gbàgbé ohun tó ṣẹlẹ̀ láàárín bàbá wa Awólọ́wọ̀ bàbá dáadáa àti Akíntọ́lá nílùú Ìbàdàn ẹ jọ̀ọ́ kí gbogbo olóṣèlú wọ́n ṣọ̀fọ̀ kẹ́ ẹ lọ mú sùúrù o bẹ́ẹ̀ ni wọ́n ṣọ̀fọ̀ kẹ́ ẹ lọ mú sùúrù bẹ́ẹ̀ ti já ka àtẹ̀jíṣẹ́ lómìn ó ní Ọlọ́run ló ṣiṣẹ́ fún Tinubu ṣebí Òbí ló wọlé ní ìpínlẹ̀ Èkó ó ní fúdí èyí a lè sọ pé ìdájọ́ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dé láàrin wọn ni nítorí wípé ẹ má gbàgbé o pé ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ wọ́n ní Sanwó-Olú ṣiṣẹ́ against Tinubu látàrí nítorí Muslim tíkẹ́ẹ̀tì ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ ìmíràn ní ilé tá a bá fi rọ́mọ ìrì ni ó wo gbẹ̀yìn wọ́n ní Tinubu ti sọ ara rẹ̀ di Ọlọ́run ní ìlú Èkó àbí wọ́n ní kí ló gbójúlé this is so ridiculous àbí ó wá yẹ̀yẹ́ gómìnà lójú gbogbo ayé ó wá fi ṣe yẹ̀yẹ́ ọmọ Yorùbá ọmọ afẹ́ lè sọ pé bí ọmọ ní Sanwó-Olú jẹ́ sí bàbá Tinubu that is to say in politics na brain ẹ̀wẹ̀ ìyá mi bàbá mi Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún ẹ bá ń bó kó lọ fà ẹ like ẹ share ẹ bá subscribe ẹ tẹ sójú ẹjọ́ yàwó èèyàn pé Yorùbá nation ni la fi kì í pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ wò gbogbo ẹni tó wá láwọn ní dé ó máa láwọn ní dé bá ó dàbọ̀.